lẹ́sẹ̀lẹ̀ wa borí ogun kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́gàn o. Lẹ́díkẹ́ ìfẹ́ olùwà ẹ má mọ̀ pa o. Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kó nígbèrè o. Ìbò máa mi tán. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ olórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Ọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́gàn o. Ọ̀sán gangan ni kanakana han láìbi orúdòdòdò ní gbogbo bàbá ń sè. Àkùkọ tó bá kọ lóru ọ̀gànjọ́ yóò dùn ẹbọ. Nìkété tó bá jẹ̀dí ọ̀sán àṣẹfẹ̀yìn gbáko mọ̀. Ìjọba àpapọ̀ àtàkìlẹ̀ olóyè Sunday Igbòho wọ́n fẹ́ jí ìgbẹ́ni orí ló kó bàbá olúwa dámilọ́lá yọ. Wọ́n ran ọlọ́pàá wọ́n rán sọ́jà wọ́n sì rán àwọn agbanipa wọ́n pààyàn wọ́n sì gbé òkú wọn lọ. Gbogbo ọkọ̀ tó wà nínú ọgbà ni wọ́n fìbọn dára sí lára kí wọ́n tó lọ. Wọ́n ń lọ wọ́n tó kó yàn dání lọ. Ẹ̀dágun kí ni olóyè Sunday Igbòho ṣe fún wọn? Kò bájọba jà kò pààyàn kò dà lóró kò jí èèyàn gbé. Bẹ́ẹ̀ ni ò pé kẹni tí ń roko ọmọ roko kò pé káwọn ti ń ribi iṣẹ́ ọmọ ribi iṣẹ́ wọn. Bọ̀tì ó ń fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ò fi bò fẹ́nì kankan. Igbòho ọ̀fẹ́ kí ìyá ó jẹ aláìní. Ó ń fẹ́ ìgbé ayé ìdẹ̀rùn fún tẹrú tọmọ. Èyí ò dùn mọ́ ìjọba kò dùn mọ́ àwọn aríjẹ nídìí mọ̀dàrú ọmọ Yorùbá nú. Àwọn ọlọ́jẹ̀ ìlú ọ̀fẹ́ kọ́ máa díyẹ mọ́ ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ òwò kì í fún òwò lọ́rùn o. Àwa ń fẹ́ òmìnira. Ẹ̀yin fẹ́ jẹ ká dàra wa pa. Ṣé jíjí gbé àti pípa lọ́wọ́ tọ́ sí ọmọ adéyẹ mọ́? Tẹ bá pa á ilẹ̀ fẹ́ gbà nínú ẹ̀ lọ sétímẹ̀n pé Yorùbá nation ò ní wáyé mọ́. Bí Yorùbá bá ti rẹ́dì fún kankan àti stọ́ọ̀pù wa yóò di ẹtí kẹ o. Kódà kẹ pa gbogbo wa òmìnira ilẹ̀ Yorùbá ti dájú. Yorùbá nation ó padà lálẹ́ wò láìpẹ́ jọjọ. Àti ìjágbọ́n yẹn ẹ̀rí nkankan parọ́ mọ́ wa. Èrò ọkàn yín ni pé ká gbé níjà kẹ lè rí wa mú. Ká gbé níjà kẹ lè bá wa jà. Ẹ fẹ́ ká sọ ọ́ dìjàgbọ́n kẹ lè ráyè máa ṣà wá lọ́gọ̀ọ̀gan. Ajagun fẹ̀yìntì Muhammadu Buhari Bola Tinubu àti gbogbo ẹ̀yin ó lè oníṣẹ́ yín ti jẹ́. A rí gbogbo ẹni tẹ́ ẹ rán sí wa. Ẹni kí wọ́n ba lé bọ̀nà jẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹni kí wọ́n kó kíkó kí wọ́n ṣe pàpípa. Bọ̀tì prime target yín gan ò gbódò lọ. Olóyè Sunday Igbòho tẹ wá wá gan. Ó ń bẹ nílé kàkà kókó sọ́wọ́ ìsínwẹ́wẹ́ sọ́jà. Yọ yàdì Rómi yọ mọ gbódò lọ ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tíjò. Ajáò àrú awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹni mo ṣe ń pe gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́dọ̀ lẹ́yìn odi pé ṣẹ̀ṣẹ̀ ń do kokorokoro. Ṣé bàbá òye mi lábà? Afárá ìjọ sí ti yí padà. Afárá dọ̀kìnrin o. Ọ̀kìnrin yí padà ó di gbálẹ̀. Gbálẹ̀ ló ń yí padà tó di fọ́nrán òwú. Fọ́nrán òwú làwa ń pọ́n ilé tá a gbẹ́jù sáàrin omi. Ẹni tí yóò gba orí rẹ̀ ní kó tètè mọ o. Kẹ mọ́ dolùwọ̀ lọ́dọ̀ ẹ bọra. Bìkọ́s píkà ló bá sọnù lódò. Ó yẹ kó romọdé ó fura. Bátẹ́gùn bá ti ń gbé kẹ̀tẹ̀gbẹ̀ ògì. Ẹ wí fún oníyẹ̀ fún kó tètè wá bí sásí o. Bí jẹjẹrẹ bá ti wá ń jẹ gé oró. Ọ̀nà dàtákèrè gbé òfin ní dàwátì. Tí wọ́n bá fi wọlé olóyè Sunday Igbòho bẹ́ẹ̀. Tí wọ́n ṣe ọṣẹ tí wọ́n ṣe. A jẹ́ pé ọ̀rọ̀ wa ti dà túnra mú ìjà ẹkùn. Àwòdì ń gbá kù kó adìẹ. Òun tó gbé lórí ṣaraṣara. Kí àgbébọ̀ ọmọ ṣàfihàn o. Ẹ ǹlẹ́ o. Ẹ̀yin dàdá ń dẹdẹ́. Wèrè òpònú ti ń béèrè. Pèsè kò sóògùn ni. Ẹkùn gbọ́dẹ lójú ọrùn ni. Bó nígbà ọfọ̀ níyì yóò pòórà. Wá ìtí àwọn wá lóru. Wọ́n mọ̀ wípé òru làásìkà nílé òṣà. Ẹni ó dárú ẹ̀wò lójú mama. Kò ní fara rẹ lọ o. Ngbàjọba orílẹ̀-èdè bá ń kọlu yàn. Ẹ rí pé nǹkan yan gíná. Ìwà ọ̀dájú lè yí. Látọwọ́ ìjọba Muhammadu Buhari. Kí
ni won o fi o wa won ti won gbe lo si ki ni won fe gba ninu duke oloye Sunday go ti won baje kan le adupe aridi e pada ninu awon ti won gbe lo won so awon obirin ti nbe laarin won kale Lekiti won fun won ni 20,000 naira pe ki won o fi wo moto pada include iyawo oloye Sunday go won lu iyawo sabi koko be yeye eni eleni lai lese gankan won o release omi yale won o release ilidike won o release iladele won o release Sunday dudu ninu ilu toloba to se lawon ajoye ola ati awon kokan ti won re ti oruko won ori loko kebi ati Mr. Riyoyo won padogan ateni tin kirun lowo jeje gbogbo sile won fi bantuka won fe pa oloye Sunday go tabi ki won gbe tabi ki won pa lenu mo bo ti e je pe bi o so lele tita oni le jani insider lo fun won lowo ide Hausa lo se fi nba won soro koda omo oruko gbogbo awon to wa ninu ile o an moto ti won gbe wa kete kete ni won ri yara de yan wa ninu re pad ni won mu dani ti won fi monitor phone oni kaluko won payan won jiyan pe won ba doki aje ninu ilu toloba to se lawon ajoye ta ni magaji ti won po repeje ta ni gomina ti gomina wa o se won gankan ka ti e pese yin makede nba oloye Sunday gboja se baba nja bi ti kakuni ele o ijoba apapo ijoba Muhammadu Buhari ijoba ti o dun ijoba ti o de ara ilu lorun ijoba to mu gbogbo nkan le kankan ijoba to fi ti pati gugu ko wa sabedan ijoba to ye ko wa ona bayo si isoro ti ndojo ko awon eyan ti se ijoba le lori yes e ti mu Namdi Kanu does that solve Nigeria problem omo yele sowo re nbe ni Abuja e je ko pada America e si je ko soro mo amo wepe e ma wa fun oloye Sunday go igba ti yo sele nikan la mo aye so iroyin ojare ti bora mo won ni ta ba se raye Eko e arrest oloye Sunday go ohun ti o le bo si ni e mo wo le ra wole denu pe ko si ofin to tako iwode worowo ofin kankan o si tako self determination boya ero pe te ba ti ataki wa ani le jade wa I'm sorry o that was there ni July 3rd lojo ta olohun o ba ti pe oku ni soro a jo wa nibe ni lagbara olorun baba le wo aso dodo ta mu kando lowo ibadisan omi yale ati lidike nbe lowo won ipo wo ni won wa lowo kini won se si won ki la le se lati fi ife han si won ona wo la fi le fi atileyin wa si won han won pada wa ba wa layo atalafia ani yoku be lo kankan wa o ni pede be la ni sonu leyin ti won ti bale je bona je ti won ti ji awon eyan ko lo odo bele fo pe won mo to ji ologbogbe wallahi won arrest ologbo won ni boya Sunday go olodo ologbo inu ile ni won tuka gori won wa oloye Sunday go ka gori bi an ba ri won fe pa ni because won dira ogun wa ni bo ba le ri ko ri won ba wa won ti ni lokan wi pe ya won ba sa ni nkan ti oran ya won ba yin ni ban ti o wole won fi nkan kan fun olorun pa olorun oba ni o fun won se o ero aye ba mi olorun oba ma ja omi aye lo asiko ikawo gbera ko ni yi o e ja pe awon agbejoro to mu lenu bi jeje I mean awon human right lawyers bi daddy wa Femi Falana nko awon omo ti won ko won yi agbodo gba won pada laipe rara awon ti won pa ki won jowo oku won fun ebi won e wa ri eyan omo Yoruba jaki jadu agba laye ani le ran lowo yin mo si mo wi pe e se fun wa protest kakiri afin awon loba loba protest niwaju offices ajo United Nations kakiri agbaye European Union African Union ECOWAS United States of America UK France ati bebe lo ija bere lowo awon oba alade wa gbogbo pe nja le tori kilu omo batu ta wa mu awon omo kekeke atalaboyun be ka fi won setutu asiko niyi o ke gbogbo omo Yoruba o dide kede atileyin wa fun oloye Sunday go akoni ni akanda ile dun mare ni gbogbo isele won yi won
wa ninu akosile pe lori oro yoruba won dana sunle nigba kan pe lori oro yoruba won giyawo egbe won lu yawo boda mi ni lugunu rorun lati je yawo sunday go oruko ti se ruba oloruko lewu aladiku egbon mi loye sunday go oko to yo si oko ropo ope laye oju re oni ribi eyan fowo mu kan ni o won dana sunle ndo ni ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ohun tí wọ́n bàjẹ́ dulé jíjó lọ tí kìí bá ṣe àwọn tí wọ́n pa àtàwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó lọ àbá kan fọwọ́ rárá àbá gba kádàrá náà ni bọ̀tì ohun tí ò tí ì dé láàyè ọgbà kọ́lọ́ọ̀mọ́ tí àwọn tó kú sáfẹ́fẹ́ rí àdùgán ikú rẹ̀ dùn wá pọ̀ ẹ̀tàn wo ẹni tí ń kírun tí ń bẹ ọlọ́run lásìkò tọ́gbà wípé ọlọ́run lè gbọ́ tí wọ́n sì dá ẹ̀mọ́ ẹ̀ légbodò ohun gbogbo yí ọlọ́run adé ọlọ́run ní gbogbo wa ìgbà tó bá wù ú ní yín wa lọ́rùn gbogbo ẹni ọwá sáyé ní ọlọ alágejì gbogbo ilé tá a ti kí wọn kú ewu ọmọ bóyá ó lè pẹ́ ni tàbí kọ́yá a máa padà kí wọn kú dèlé bẹ́ẹ̀ kẹ̀ kò síbi tí kò kì í ti pa ní o ní dálókù ọ̀pọ̀ máa lára méje lágẹ̀rọ̀ ó bá fi ìbẹ̀rù bójú kọ́ ọmọ tiẹ̀ mẹ́fà jù sí yẹ̀wò ajá dì í ọ̀pọ̀ máa jẹ̀rù mẹ́fà ẹ̀bà sọ̀rọ̀ àwa kú ní kùtùkùtù ní o àbí kò yálẹ̀ ta kọjá kó ọ̀sán gánrin àbí rọ̀lẹ́ ká fọwọ́ rọrí tàbí ká kú sójú ogun gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà yìí ni ó padà wọlé sùn kọlọ́ọ̀ bá ó tẹ àwọn tó ti kú sáfẹ́fẹ́ rere ṣùgbọ́n nínú ọlọ́run àánú gbogbo ẹbí tó sọmọnù bí òkò bá wa dá àwọn tí wọ́n kó lọ padà láyọ̀ àtàláfíà olóyè sunday gbo mo bá o kẹ́dùn mo sì kí ọ kú oríire bẹ́ẹ̀ ni mo kíra mi kú oríire òní kù lẹ́yìn yorùbá nation ti dẹ́kùlé yóò sojú gbogbo wa ẹni tó ṣẹ́gun sí ètò òní jẹ́ ọbẹ̀ rẹ̀ àní ṣiṣẹ́ lẹ́fẹ́ni ẹlẹ́ni jẹ́ a kú ìgbaradì july 3rd àwọn ọba yéyé ọ̀fẹ́ wáyé bọ̀tì àwọ̀ lè kó o èèyàn tó bá ní amọ́ bọ̀ ńlá ní débá ẹ láìkì kẹ fọ́lù péjì mi lórí facebook àkàndá ọ̀rọ̀ àwé kóńkó ẹ sọ̀sìkírábù sí chánẹ́ẹ̀lì mi àkàndá ọ̀rọ̀ àwé kóńkó live ìkórìtà kò yé mi ẹwà èdè yorùbá tv òwe yorùbá tv akọ́mọlédè yorùbá tv àṣà yorùbá tv àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ orílẹ̀-èdè yorùbá ò ní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni mo kí gbogbo ọmọ yorùbá pẹ́ kú ìbánikẹ́dùn ẹ ní fi kó sí gbòòrò yín àwa náà ò ní fi màtí ìgbà tiwa ajúwa ṣíwòó.